ti ẹ já lọ sílu Èkó nítorí celebrant Ajibọlá ọkọ̀ alájàrúkà Yàtú Adéọlá òun ló sọjọ́ ìbílẹ̀ ni ta fẹ́ lọ kí a kò fẹ́ let's go there. Ẹ má tẹ́sẹ̀ lọ́kọ̀ kan ni ọkọ̀ alájàrúkà tó ń jẹ Ajibọlá kí alájí tẹ́slim bá lògùn ó pẹ́. Ẹ má gbẹ́sẹ̀ lọ́kọ̀ kan ni ọkọ̀ alájàrúkà tó ń jẹ Ajibọlá kí alájí tẹ́slim bá lògùn ó pẹ́. Aláwọ̀ sálàm wà má yà bá ń bìkà yà alájí tẹ́slim ọlọ́jọ́ ìbí wa. Àkọ́fẹ́ lórí mọ́ pèrà tán o Mr. Lecturer òde orin tuntun ya alájàrúkà Yàtú Aláṣàbí mi ààrẹ ọmọ ajé sista tó kárí àgbáyé òun ló rán ni wá pé mi tó rán mi níṣẹ́ o ó rán mi nísàlẹ̀ Èkó ní Lagos Island. Ó sọ pé lecturer jáde orí mi dáadáa alájí tẹ́slim mọ́ ọmọ balógun 19th of April náà bí Ajibọlá olówó orí Àṣàbí Adéọlá o. Ẹ má ṣàmọ̀dún èyí ò ní jáṣe mọ́ happy birthday ọlọ́jọ́ ìbí ọdún kan ní ajẹ́ ẹ̀wò ọdún kan ní ajẹ́ ìgbà ọdún tẹ́ gbà lọ. Happy birthday Mr. Destiny Ajibọlá olówó orí ìlúkà Yàtú Àṣàbí orí mi pe náà Mr. Ajibọlá ìfẹ́ mi alábàárò mi Mr. Ajibọlá wọ́n sọ pé ayé kan ló wà ó ṣùgbọ́n tó bàjẹ́ pátúmátú ayé ìwà Mr. Ajibọlá ìwọ ló má tún jọ́kọ́ mi nítorí wípé ọkọ̀ bí irú ẹ sọ wọ́n ìyẹn láyé bí ó ń ṣègbẹ́ mi ní gbogbo ìgbà mo fi mọ́ pẹ́ wá. Ó tájú mi ní gbogbo ìgbà mo fi mọ́ pẹ́ wá sí òtún má gbọba concept Ajibọlá aláṣẹ mọ́ fi àṣọ ń sẹ́rí tèjò ní ikú bàbá Mọ́ríyàm ó ṣe bàbá Báṣít bàbá Àlìyá bàbá Ibrahima business tycoon tó tún jẹ́ developer gbogbo iṣẹ́ ẹ̀yìn oní ìdíṣẹ́ láéláé àwọn ọmọ tẹ́bí oní ìyànwú láéláé alájí tẹ́slim celebrant sami ye alájí tẹ́slim celebrant sami ẹ ò ní sáré pírí lọ́lọ́gọ́ ń di. Àti bákùnrin ẹ lórí iṣẹ́ o pírí pírí lọ́lọ́gọ́ ń di. Aláwọ̀ máa mi ọkọ̀ adé ala ò ní fẹ́ ìṣàṣe mọ́ kí alájí tẹ́slim bá lọ́gọ́ ń pẹ́. A kí ọmọ balógun nísàlẹ̀ Èkó wá kí alájí tẹ́slim bá lọ́gọ́ ń pẹ́. Àkọ́fẹ́ àwọn kọ́ríkì ọlọ́jọ́ ibi nítorí èmi náà mọ mọ oríkì wọn Èkó yìí ẹ̀ṣọ́ lóríkì ọmọ balógun ọmọ agbọ̀nyún tí ò rí kúṣà ẹ̀yìn lọ́mọ ogun lásán ó lè ní òru ó lè ilé yín kò kí n bá wọn jíṣù jàgbàdo. Afọ́bìnrin tó dára tó dàbí ẹgbára ọmọ ẹrú ọfà Mr. Ajibọlá ó pàjáwé yín ìyẹn ló mú lé oníkọ ìwù mi ògùn jojúmọ́ ló ń mú lé iṣu mi lọ. Àpọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀ ní ẹ̀yìn ní oníkọyọ̀ ọmọ jókòó mi ọmọ òṣùpá òṣùpá lé ẹni ogun ó sọ pé ẹni ọwọ́ ẹ̀ bá tó tó tún ṣe. Àlìyá ti tẹ́slim ọmọ balógun kẹpẹ́ ẹ ò nífẹ̀ẹ́ yìí ṣòfin ọjọ́ ìdí o. Àṣàbí yọ sí ìta lóníkàkìyàn ó sọ pé